مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. àti ètò náà bọ̀ bá a ṣe tó bọ̀ àwa tó débi èní nǹkan tó fẹ́ bá wa sọ lórí àwẹ̀ tó wá náà láti mọ̀ pé àwẹ̀ náà ó kálẹ̀kùn àti wà ní Rajab báyìí from Rajab Shaban láti Shaban Ramadan oṣù ńlá lọ́kọ́ṣà yìí kò bá gbogbo wa láyé o kí á gbà kó fi wá sáyé lọ olùkọ́ rẹ̀ wọ́lọ́ alágbára rẹ̀ wọ́lọ́ wọ́n jà takú síbẹ̀ bí èéfín olùkọ́ rẹ̀ wọ́lọ́ ó ṣẹ̀lú wa ó lẹ́yìn Ramadan náà kẹ́mi wa náà tún kó máa bẹ ọlọ́jà aṣọ ọgbọ́ ẹ̀ láyé káṣí láyé tó dáa káṣí pẹ̀lú òdòdó la hawla wala quwwata illa billahi al-aliyyil azim fi ìdílọ́ ọ̀rẹ́ àtàfàtà mashkura. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما. الحمد لله. Lórí àwọn bàbá wa tí wọ́n ń bá wa ṣètò láti ọjọ́ tí ó ti pẹ́ ọlọ́pọ̀ àsìmọ́lẹ́sàn ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú gẹ́gẹ́ bàbá àti wí akẹ́wọ̀n bàbá yìí náà àti púpọ̀ ìṣọ̀kan pátá tí wọ́n sí lórí ìjọ àwọn tó ń pọ̀ lẹ́yìn ọ̀pọ̀ àsìmọ́lẹ́sàn ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìyá wa náà sẹ́ wá sílé wọn bá wà jù lórí áfíríkà wọn bá wà ọmọdé àní ìtòlébọ àti ìyàwó wọn wọn bá wà ní àjọyọ̀ ṣe báyìí náà ní ọlọ́pọ̀lọpọ̀ ọ̀gára wa ayọ̀ àti àlàáfíà gbọ́dọ̀ ṣe lé ọ̀pọ̀ àfọ̀lùbọ́gà sí láti ní àgbẹ̀ Àdáwọn ṣe wà pé kí wọ́n máa wọlé. Alhamdulillah gẹ́gẹ́ bí àfà àti sọ kàmáde àwẹ̀. Halqah wa lónìí lórí ọ̀rọ̀ àwẹ̀ ni ó fẹ́ dání nígbà tó ṣe wípé Ramadan ó ti kalẹ̀ bá wa báyìí. Bí a ṣe ń fojú wò báyìí ní ti bóyá bí 37 days tàbí 36 days. Oṣù kan ó lé díẹ̀ ní ọjọ́ ni Ramadan ó kù tí yóò fi bá wa láyé. Àwa ní ká ti bẹ̀rẹ̀ sí ní ṣe palẹ̀ máa de Ramadan tó ń bọ̀ náà. Ọlọ́run jẹ́ kí ó tó bá wa láyé, ó tó bá wa láyé, ó tó bá wa láyé. Èyí tá a gbà lọ́dún tó ń bọ̀, ọlọ́mọ wa léyìí tó ń bọ̀, ọlọ́run máa ṣe ní àgbàkan fún wa. Ọkọ̀ rẹ̀ láyé àti láyé. Akáwọn bàbá wa náà yóò máa fún wa. Ẹ̀rọ ìrọ̀sẹ̀ ń bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n ṣe àmà ara wa níbi òyìnbó àti èdè abínibí wa dáńpẹ́ Yorùbá ọlọ́pọ̀ fún àwọn pẹ̀lú wa lé orí ẹ̀ lọ́la ìlà ìlú dáṣọ bí fún aṣọ ọmọ ìṣúná àfàlẹ́ sọ́ni lé ọ̀yẹ́ sí ilé káwé àwọn ọlọ́pọ̀ tó wájà sára ní ọ̀wọ̀ pàwẹ̀ nínú àwọn afọ àríyọ̀ bí ọjà ní ìlànà ìyẹsẹ̀ ọ̀dà tó wá sí. Àpẹ fún ọlọ́mọba lórí ọ̀rọ̀ ààwẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ara láti gbọ́ ọ̀dọ́ púpọ̀ nípa ààwẹ̀ oríṣiríṣi ààwẹ̀ ló wà ní ààwẹ̀ tí à ń gbà nítorí àsìkò ààwẹ̀ gàdá oúnjẹ dúró ààwẹ̀ lòun náà ààwẹ̀ míì náà wà ààwẹ̀ pé a ní sọ̀rọ̀ inú ààwẹ̀ lòun náà wà
kó já sí pé ṣẹ̀ríà pé ká gbà wá ká má sọ̀rọ̀ Ọlọ́run ọba ó ti ka kó ńlẹ̀ mùtáfìmà wípé ààwẹ̀ ọ̀rọ̀ sísọ ó wà nígbà tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó bá ànábì wa Zakariya alayhi salatu wa salam sọ ànábì Zakariya ó gbà ọ̀rọ̀ sísọ Sayyidatu ànábì wa Mariam àwọn náà gba àwẹ̀ ọ̀rọ̀ sísọ alayhi salatu wa salam nítorí pé nínú súrátù Mariam Ọlọ́run bá júwe fún wa nígbà tí wọ́n lọ bá ànábì Ọlọ́run sọ fún ànábì Zakariya gbogbo kó sọ wípé inni nazartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya ànábì ìyá wa Mariam ló sọ wípé lónìí o mò ń gbà àwẹ̀ ọ̀rọ̀ sísọ mo ti ṣe ládéhùn fún Ọlọ́run bá pé mi ò ní bá èèyàn sọ̀rọ̀ lẹ́yìn náà ni wọ́n ṣe wá ń bi léèrè pé ó lẹ́tí lọ gbé oyún wá ẹ̀yìn ìyá wa ó bá tọ́ka sí ọmọ nígbà tí ànábì Zakariya alayhi salatu wa salam tọ́lọ́run sọ fún pé yóò bímọ Yahya ó wá ní kí ni kí òun ṣe Ọlọ́run wá sọ wípé ó fi rẹ̀ pamọ́ fún ọjọ́ mẹ́ta kó má bá èèyàn sọ̀rọ̀ so ibẹ̀ láti mú ọ̀rọ̀ pé ààwẹ̀ gbígbà sọ̀rọ̀ wà torí ti yàwá Mariam ó dìídì sọ ni inni nazartu lirrahmani sawman ó ní mo promise àdéhùn pé màá gbààwẹ̀ falan ukallima al-yawma insiya mi ò wá ní báyìí yàn sọ̀rọ̀ lónìí o so àwẹ̀ ló lóun gbà wọ́n sì láwọn ní báyàn sọ̀rọ̀ ó ti pé àwẹ̀ ọ̀rọ̀ ni wọ́n gbà lẹ́yìn náà ni ààwẹ̀ oúnjẹ jíjẹ lẹ́yìn tó fẹsẹ̀ múlẹ̀ lẹ́yìn tó gbajúmọ̀ dáadáa níbi ààwẹ̀ oúnjẹ a mọ̀ pé èèyàn náà ó poríṣì lọ́dọ̀ àwọn ẹnìkan gbígbà ààwẹ̀ tiwọn náà rí wípé tí àwọn bá ń gbààwẹ̀ kí àwọn dí oúnjẹ tí wọ́n ń jẹ kí wọ́n dín kù àwọn ẹlòmíín wà wọ́n ń gba ààwẹ̀ àgbáyípo tó já sí wípé 24 hours lẹ́ẹ̀kan ni wọ́n jẹun láàrin Ànábì Dáúdà alayhi salatu wa salam náà ní àwẹ̀ tí ẹ̀rọ tí òun gbà àwẹ̀ wípé àjẹun ní ẹ̀ẹ̀kan ó pọ̀ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn kejì wa ó wà nínú wọn náà tó já sí wípé bóyá àwẹ̀ pé fúùtù nìkan ni màá jẹ ó wà bẹ́ẹ̀ nínú àwẹ̀ àwa náà lédè òyìnbó tá a bá jẹun láàárọ̀ á ní à ń break fast àbí ògbólóhùn fasting ó jáde ní ibẹ̀ yẹn náà àbí nígbà míì tá a fẹ́ lọ sọ́dọ̀ dókítà wọn ní ká má ti jẹun ká fi wá o kí a gba ààwẹ̀ kí a tó wá lọ́dọ̀ àwa mùsùlùmí ìhun tá a wá mọ̀ láwẹ̀ náà ni wípé a bẹ̀rẹ̀ oúnjẹ ní certain time a sì ṣe mu ní certain time nítorí pé Ọlọ́run ọba àlékè ọlá lójúwe bẹ́ẹ̀ fún wa nínú Al-Qur'ani nínú Suratul Baqara nígbà tó Ọlọ́run bá fi yé wa wípé tí a bá gba àwẹ̀ ó ní fakulu washrabu hatta yatabayyana al-khaytul abyadu minal khaytil aswadi minal fajri Ọlọ́run ọba àlékè ọlá ó ní ẹ jẹun kí ẹ sì mu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi títí kí òwú dúdú àti òwú funfun kó lè gbé àsíyín níbi òkùnkùn. Àwọn àpá àwọn fi wá wípé ní gbogbo ìgbà yẹn nígbà tí Ọlọ́run bá sọ wípé òwú dúdú àti òwú funfun àwọn èèyàn máa wá jẹun títí ọ̀la máa yẹ òye ọmọ tí làbáyé ọmọ sọ wípé ìgbà tí kódà àríkà nínú tírà pé sàbí ànábì kan yóò wá fi òwú dúdú àti funfun yóò fi síbi èrí báyìí tó bá ń lọ sùn tí ilẹ̀ bá mọ́ yóò yọ pé sóhun ti dá méjèèjì mọ̀ nígbà tó bá ti wá dá méjèèjì mọ̀ yóò ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé òun bẹ̀rẹ̀ ààwẹ̀ Ọlọ́run bá wá fi gbólóhùn mínà alfajiri sí níbi alfajari ni wọ́n ṣe dúwe fún wa wípé nígbà tí alfajari kó tó yọ náà ni á dá
Sag, we talk about whether some people will fast a day. Fasting a day is not recommended in our own religion. Someone cannot be this holy and say, because I'm so holy, I want Allah to fill my fasting, so I am not going to eat at all, so Allah can fill my fasting. No. In our suhoor, there is barakah. In our futur, there is barakah. Meaning, the food that we eat in the morning before we start our fasting, there is barakah in it, and there is a reward in it. The food that we eat in the evening to break our fast, there is a reward in it as well, and there is barakah in it. In fact, Allah did not establish fasting to punish us. That's why in Sunnah of Prophet Muhammad is recommended that we delay our suhoor, and then we try to hurry our futur. Meaning, in the morning, we eat until the last minute where it's prescribed to us to stop eating. And the evening, when the time is here to break our fasting, when it's time to break our fasting, we have to break it on time, right? So there is a reward in doing so as well. So that's how our fasting as Muslim is described to us in the Quran and the Sunnah of Prophet Muhammad sallallahu alaihi wasallam. Now, when we talk about fasting, what are the benefits of fasting? Even in our own science, we know that fasting has a lot of benefits, right, for our body. So when we fast, it cleans our body, right? When we fast, medically, it cleans our body. So sometimes the doctor may recommend to people to fast. When people are trying to lose weight, right, to feel fit, they also fast, right? So medically, fasting is good for us. So also in our religion, fasting has a lot of benefits. One of the benefits of fasting is that when we are fasting, Allah will reward us. Now, there are many rewards. There are rewards, as we stated earlier, when we are trying to do our suhoor, there is a reward for that. And also, when we try to break our fasting, there is a reward for that as well. Now, Prophet Muhammad described to us the rewards that one gets from fasting. And he said to us, he said, for the person fasting, there are two rewards. He said, one reward is the reward that he gets, the enjoyment that he gets when he's trying to break his fasting. And the second reward is the reward he will get from his Lord when he will meet Allah. So, two rewards as described to us by Prophet Muhammad. And in Hadith also, Prophet Muhammad, he told us, he said, fasting, Allah has created a door in Jannah called Rayyan. That door is only made for people who fast. Ọba àlekèọlá ó kírètì ilẹ̀kùn kan sínú àlìjánná tó já sí wípé ilẹ̀kùn tá à ń sọ yìí àwọn aláàwẹ̀ tọ́lọ́run ọba ṣe é fún. À ń forúkọ ilẹ̀kùn yìí ní Rayyan. Ọlọ́run bá ti bá dọjọ́ ògbéǹde ọjọ́ àlìkìyámà àwọn ẹni tí wọ́n ń gba ààwẹ̀ àtàrà ilẹ̀kùn yìí náà ni wọ́n máa gbà wọlé nínú àlìjánná nínú reward tí Ọlọ́run ọba tí ó ṣe fún ẹni tí ó ń gba ààwẹ̀ nínú àwọn àǹfààní tó wà níbi wípé à ń gba ààwẹ̀ nìyẹn. Lastly, when it comes to the benefit of fasting, Prophet Muhammad said to us in one of his hadiths, he said,
Allah subhanahu wa ta'ala, he said, Asomu li wa ana ajzi bihi. Fasting is for me, Allah, and I will be the one to reward everybody who fasts. So the reward of all other deeds may be written down by the angels. But when we fast, the reward of fasting is only by Allah. Allah himself, in his own mercy and power, will be the one to get to the people of fasting their reward. He is going to be the one to give them their reward. And one of the power of fasting, why is it so? Because fasting is not easy, and fasting also is very much attached to Iman. Fasting is very much attached to Iman. Also, when you fast, only Allah knows whether you truly are fasting or you are not fasting. Because when you pretend in the eyes of all human beings that you are fasting, and you go beyond and you start eating, you come out clean. Only Allah that creates you will know whether you are truly fasting or you are not. But one may pray in front of the entire human being. Everybody will know, oh, so praise. So one may give zakat, people know you are giving zakat. For fasting, if you want to pretend, you can pretend in the eyes of human being, but Allah will know whether you fast or you are not fasting. So that's why, part of the reason why fasting is so important. Is so valued in the eyes of Allah that creates us. So may Allah make it easy. Now, we talk about fasting. Now, we know there are different times that we fast. But the fasting that is made obligatory on us is Ramadan. Any other fasting is tatawwu. So it's voluntary fasting. Allah has made Ramadan as an obligatory fast for us. So a Muslim, a good Muslim, whoever calls themselves Muslim, have to fast in the month of Ramadan 29 days or 30 days. Because Allah subhanahu wa ta'ala says in the Holy Quran, He said, Bada'ud billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu. Kutila alaykumus siyam. Kama kutila alal ladhina min qablikum. La'allakum tattaqun. Allah subhanahu wa ta'ala said in the Quran, He said, oh you believers, and take the Lord of our God. Kutiba alaykumus siyam. Kutiba alaykumus siyam. We prescribe fasting on you. Kama kutiba alal ladina min qablikum. The same way we prescribed it on the people that come before you. La'allakum tattaqun. Maybe you will have the fear of Allah through your fasting. So, what do we learn from that ayah? Number one, fasting is being prescribed upon us. Kama kutiba ala ladina min qablikum. We are not the first ummah to fast. The ummah that came before Prophet Muhammad have also fasted. They also fasted the same way we are fasting, right? They fast longer than us, so or they fast different way, but they also fasted the same way we are fasting. So when Allah sent Prophet Musa والسلام, when Allah called him, so Allah asked him to fast. Prophet Musa والسلام, fasted for 40 days. And other ummah also fasted. And Allah has confirmed that in this ayah, that He has prescribed that upon other people the same way He prescribed us. As we said in the beginning, that one of the what fasting do, fasting also confirm your iman, right?
So Allah says, لَعَلَّكُمْ تَتَّقُونَ. You may have the fear of Allah. So that will be divided into two. Right? Number one is that people who fast must have the fear of Allah, because you can not do it if there is no fear of Allah in your heart. Right? We said that earlier. You may not fast and pretend to people that you fast, but because you have the fear of Allah, Number two is even fasting elevates you in taqwa, in iman, because when you fast and you truly fast, it elevates your level of spirituality. Fasting elevates your level of spirituality. When you fast, for example, we are in this country where our eyes can see everything. When you don't fast, sometimes maybe you don't care about how you behave. Even in talking, in seeing things and things like that. But when you realize at one point that, hey, I'm fasting, sometimes you may get carried on, hey, I'm fasting, and then you try to lower your gaze. You gbọ́dọ̀ máa wo ìyókù o. Mo ń gbààwẹ̀ o. Mi ò gbọ́dọ̀ máa sọ ìsọkísọ o. You see, so that comes right away. You call yourself into order because you know you are fasting. Right? So that's the power of fasting. That's what Allah said. When you fast, that brings you closer to Allah. That increases your taqwa, right? Your consciousness. So you are much more conscious of Allah when you're fasting. So that's what fast does for us. So that's why in Ramadan is very cleanse, is quiet. We also get closer to Allah at that time, but we are fasting. So that's the power of fasting. Now, the second ayah, Allah said, Ayyama ma'dudat. Allah said the number of days that you should fast is counted. So these verses are interpreted in two ways. One, we know we fast in Ramadan for either 29 days or 30 days, right? So the number is counted. But the other interpretation of this verse is that when Allah says, Ayyama ma'dudat, the first fasting that Allah prescribed on Muslim is Ayyamu Bid. So before Ramadan came, before Allah made Ramadan obligatory upon us, the 3 days, 13, 14, 15, that people fast now, people tend to remind one another that, oh, we are on the 13, 14, 15 days of lunar month, right? So those days were when people used to fast. That's the obligatory. That's why I said Ayyama ma'dudat. Those days are counted, right? So they will do that every month. 3 days, 3 days, 3 days. That was the obligatory fasting that was first prescribed by Muhammad sallallahu alaihi wasallam. So according to some scholars, right? So meaning in a year they will fast 36 times, 3 days in every month. 3 times 12, 36. Right? Before Allah revealed that Ramadan should be fasted, and then that abrogated that fasting. That's why that fasting did not go away, because of the barakah in that fasting. That's why Prophet Muhammad enjoined us to do that fasting every month as well. If that was the first thing Allah has prescribed, and then he brought us Ramadan, that means that fasting also is very powerful. It's very powerful. Has a lot of barakah, right? And when we look at it in the other way too, when we fast Ramadan, fast 29 or 30. However, they ask us to fast 6 after that, and that will make it up to 36, at the end. And we have explained that 36
is a way for Allah to reward us for a whole year. Because Allah said, whoever does one good, he will be rewarded 10 times of what he has done. So when we fast 36, we finish Ramadan, we do 6 after, that may give 36 times 10, 360 days. Very bad. Right? So Allah is the one that knows calculation the best. Whether we do 360 or we do 350, because we could do 29 plus 6, we know that the lunar calendar is between 355 or 354 days anyway. Allah will know how to balance it to make it 10 for us, to get us the 10 times of reward that we will deserve. Right. So, and you will see back to what we're saying. In the first ayah, Allah says, Ayyama ma'dudat. فَمَنْ كَانَ مِنْكُمْ مَرِيضًا أَوْ عَلَى سَفَرٍ فَعِدَّةٌ مِنْ أَيَّامٍ أُخَرَ. Whoever is sick, أو على سفر, or is traveling, فَعِدَّةٌ مِنْ أَيَّامٍ أُخَرَ. He should return the fasting on other days. Right? So Allah says, وَعَلَى الَّذِينَ يُطِيقُونَهُ فِدْيَةٌ طَعَامُ مِسْكِينٍ. And some people may replace their fasting by feeding others. You see? So now, in the second ayah, the third ayah that talking about fasting, now Allah said, Shahru Ramadan alladhi unzila fihi al-Quran hudan lin-nasi wa bayyinatin min al-huda wal-furqan faman shahida minkum ash-shahra. Now, in this verse, Allah intentionally mentioned month. Right? In the other one, he said, faman kana maridun aw ala safarin fa'iddatun. He didn't talk about month there. So one of the reasons why some scholars explain to us that that verse was not for Ramadan, but it was for Siyam wa Yam Bid, the 3 that we fast. That's why Allah used days over there, and he also did not mention month. But in the verse that Allah said, Shahru Ramadan, Allah precisely said, Shahru Ramadan, the month of Ramadan, alladhi unzila fihi al-Quran, in which we reveal the Quran, hudan lin-nasi, as a guidance for humanity, wa bayyinatin min al-huda wal-furqan, and a book that explains the difference between the guidance and make two things separate. He separates the guidance from Dalal. Allah said, whoever witnesses their month, that person should fast. Woman kana maridan, it comes back again. Whoever is sick, aw ala safarin, or is on travel, fa'iddatu min ayamin ukhra. That person should return the fast on other days. Yuridullahu bikumul yusra. Allah wants easiness for you. Wala yuridu bikumul usra. Allah does not want any wahala for you. Hardship. When you count the days, you make sure that you complete the days. So when we say Allah said you should count the days. So that comes to the debate as to whether Ramadan is 29 or 30. So that all is not a choice. We need to understand that one clear. It's not a choice. I'm about to go 29. So you 29, I'm 30 long. I'm about to go 29. I'm about to pay me. No. Either the month of Ramadan is 30, you fast 30. Either the month of Ramadan is 29. You do not have control over how many you fast. It's not under your control. It's how the calendar will come down. That's the calendar Oshutiawa. 29 ló pé àwẹ̀, you will decide láti gba 30 nítorí pé tó bá gbàwẹ̀ 30
ọjọ́ ọdún ló ń gba àwẹ̀ yẹn haram sí ni wípé ká gba àwẹ̀ ní ọjọ́ ọdún. Haram ni kéèyàn ní òun gba àwẹ̀ ní ọjọ́ ọdún. Likewise, táwọn bá jẹ́ 30 téèyàn á gba 29 ó ti jẹ ọ̀sán nínú Ramadan ó ti jẹ gbèsè ni. So we have to be very careful and understand whichever it comes and each on that year, whether it's 29 or 30, we have to complete our fasting. If it's 30, we have to fast 30. If it's 29, we have to fast 29. We should not add to that. So that's about Ramadan. Now we need to talk about the fasting of those who are sick or those who are on travel, right? So the question becomes, Allah said whoever is traveling should fast. Whoever is traveling should not fast, right? Should return it another day. When I'm traveling, do I have to fast or do I have to not fast? The question remains open to everyone. If you feel like you can fast, there is nothing wrong with that. If you don't fast, there is nothing wrong with that. You can choose whichever you want to do. Because we have heard in many hadiths when Prophet Muhammad was traveling. Prophet Muhammad was traveling in Ramadan. He was leaving Mecca and then he fasted. He got to some area, he stopped his fasting. And he broke up his fast and God also broke up the fast. So when you feel okay to fast, you fast. When you don't feel like you don't want to fast, you should not fast. And from hadith that of Muhammad sallallahu alaihi wasallam, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn sàábé wọn kì í búra wọn lérí wípé ẹnìkan jọ̀sán nígbà tó ń travel, ẹnìkan sì gba àwẹ̀ nígbà tó ń travel. Wọn à ní sọ fẹ́ni tó jọ̀sán pé kí ló ṣe wọ̀ yóò lẹ́ni tó ìgbà àwẹ̀. No. Wọn sì ní blame ẹni tó gbàwẹ̀ pé ṣé o fẹ́ fi hàn wá pé ìwọ holy jù wá lọ ni o ṣe ń gbàwẹ̀ ni. Níwà àdìsí yìí nísìn àgbà wá pé lámìá ashabi nabi sallallahu alaihi wasallam ba'dun ba'dan fi sawm wal iftar. حدثنا عبد الله بن مسلمة عن مالك عن حميد الطويل عن أنس بن مالك قال كنا نسافر مع النبي صلى الله عليه وسلم فلا يأتي الصائم على المفطر ولا المفطر على الصائم. So this hadith was written by Anas ibn Malik. He said, "Kunna nusafiru ma Rasulullah Nabi sallallahu alaihi wasallam." We were traveled with Prophet Muhammad sallallahu alaihi wasallam. Falam ya'im sa'im ala al-muftir. And the people who are fasting will not insult those who are not. Wala al-muftir ala sa'im. The other also will not see anything wrong with those who decide not to fast. Right? So whichever one shows, there is nothing wrong with that. And we have seen a situation whereby we know in Mecca sometimes it can get very hard. And people are fasting and they are traveling. And one was traveling, fasting, and they saw him, he became weak, he got sick. And Prophet Muhammad asked, what's wrong with him? They say he's fasting. He said, no. Allah did not oblige him to fast while he's traveling. So, kì í ṣe túláàsì níbi wípé ó gba àwẹ̀ tí ó ń gbà ni.
So Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ nínú àdìsí yẹn ó ní lẹ́sẹ̀ àmì náà bí rè àsọ̀mù fi safar. It's not in goodness to fast while you're traveling. It's not being special or doing good to fast while you're traveling, because at that point that fasting was becoming it was becoming a problem for him. So now we want to talk now about when we pay back our fasting. So apart from the fact that one is sick or one is traveling, we know that our mother should not fast while they are having the period. Obìnrin ò kí ń gba ààwẹ̀ nígbà tí ó bá lálejò. Now, as we know, obìnrin kò kí ń kírun náà nígbà tí ó bá ní àlejò. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlékè ọlá ó yọ̀ọ̀da ìrun. Tí wọ́n bá ṣe tán o lẹ́yìn tálejò dé kí wọ́n bá ìrun lọ. Èyí tí wọ́n ti miss nígbà yẹn Ọlọ́run yọ̀ọ̀da ẹ̀. Bóyá nítorí wípé èèyàn ń ṣẹlẹ̀ ní every month Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó mọ́ bàa wá kó ìnira wá, because it's going to be all the time. Allahu A'lam. Ṣùgbọ́n ààwẹ̀ Ọlọ́run ló mú yọ̀ọ̀da ẹ̀ o. Ọlọ́run ò yọ̀ọ̀da ààwẹ̀ fún obìnrin. So that also shows us how important fasting Ramadan is. Ọlọ́run ní òun ò yọ̀ọ̀da ààwẹ̀ fún obìnrin. Bí àbá wa jẹ gbèsè ààwẹ̀, how do we pay it back? Right? Now, or when do we pay it back? Number one, in the ayah of Allah that we read, Allah said, if you cannot fast, some people can pay out for people to fast for them. And there are rules regarding that, because Allah said, وَأَنْ تَصُومُوا خَيْرٌ لَكُمْ. In fact, some scholars said that verse abrogated that people should fast for you. So Allah said, وَأَنْ تَصُومُوا خَيْرٌ لَكُمْ. But if you fast, that is the best for you. وَأَنْ تَصُومُوا خَيْرٌ لَكُمْ. If you do that fasting, that is the best for you. So now, there are people who really can now fast. Okay, they are permanent illness that can make somebody, impossible to fast. In that situation, there is nothing wrong with that person paying somebody to fast for them. There is nothing wrong with that. However, always remember that that rule is not made for everyone. So it's not, if I miss fasting, I can pay somebody out for them to fast for me. No. It must be a situation whereby you truly cannot pay back that fasting. Truly cannot pay it back. That's when you give somebody money to pay for you. So now, when we talk about paying somebody, what we mean by that is feeding somebody, right? Somebody who is fasting, you feed them to fast on your behalf. Not so you give them. So feeding, when you give them money, for example, to go buy whatever they want, you make them much more. You give them leeway to do whatever they want, to eat whatever they want. If you have the opportunity to ask them, what do you want me to cook for you to fast for me? And that's okay with the person that wants to fast for you. So it's okay. But what Allah said is that you feed. Because Allah said, so you give your food to the poor, to the needy.
Of course, that means you don't give your food to total fún ẹ tẹ́lẹ̀ wá ní òun lòún fún ní oúnjẹ ó ń gbààwẹ̀ fún ẹ. That's crazy. So let's say ta'am miskin, the poor people. That's who you feed to fight for to fast for you. Not ẹni tó ti yó tó ti tínú ẹ̀ tó ti kún. Now, when we want to pay back our fasting, when can we pay back our fasting? We have until the beginning of another fasting to pay back our fasting. We have the beginning of another fasting. So, because we have an hadith from Aisha, when Aisha said she missed some Ramadan and she could not fast because she was so busy or she didn't have the opportunity to fast until Shaban came. Shaban of next year, meaning a month before Ramadan. That's when she paid back her fasting. Right? So that shows us there is no limit time where one can pay back the fasting. Now, that also opened another debate as to, okay, when we say that you owe Ramadan, right? Within a year, there are many that will fasting. Like, Situ Shawwal, Monday, Thursday, and the like. Now, so does that mean, say that Aisha did not fast in that whole year until Shaban came, because she said that she was paying back Ramadan in Shaban. So the scholar have two opinions on that issue. Okay. And to give this away. Nisi, Situ Shawwal ite, àmọ́ pé Situ Shawwal inú Shawwal nìkan náà lè gbà. Ẹni tó fẹ́ gba Situ Shawwal ṣé kó kọ́kọ́ san gbèsè àwẹ̀ Ramadan tí ó ti jẹ́lẹ̀ ni níṣàlì láwọn ìyá wa, àbí o wípé kó gba Situ Shawwal tó bá dẹ̀ ti yá kó máa gba Ramadan. Àwọn nìkan wọ́n ní no. Ramadan òun ni ọ̀ranyàn nínú àwẹ̀ tó láti pèsè tí èèyàn jẹ Ọlọ́run ni. Ramadan tó jẹ yẹn ní kọ́kọ́ gbà náà. Ọlọ́run ló fẹ́ ṣe ìbádà fọ́lọ́run ni. Tó bá yẹ ti gba Ramadan tán, ó gba Situ Shawwal ẹ̀. So yóò tètè san Ramadan, yóò lè gba Situ Shawwal ní ẹ̀yìn ẹ̀. Àwọn ẹlòmíín ní no. Tó wà dé ìyàwó Aisha yìí nísìnyí. Ààrẹ rí i pé ní gbogbo ọdún kan yẹn, ṣé ìyàwó Aisha ò gba àwẹ̀ míì ní àbíbò? So tó túmọ̀ sí wípé àwọn àwẹ̀ pọ̀ tó àwẹ̀ ọjọ́ àràfá, àwẹ̀ mélòó bẹ́ẹ̀ tó ti lọ lẹ́yìn tí ìyàwó Aisha miss Ramadan, ṣé wọn wá gba àwẹ̀ míì ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, ohun táwọn lérò ni wípé Situ Shawwal lápèjúwe àwẹ̀ tá mọ̀ pé ó lásìkò ni, inú Shawwal nìkan náà ni a lè gbà. Bẹ́ẹ̀ ò bá tí ì ráyè láti san Ramadan tí ó jẹ, kò sábúwó ń bẹ̀ níbi wípé ó lo opportunity Situ Shawwal yẹn, ó gba Situ Shawwal tó bá dẹ̀ ti yá kí ó san Ramadan. Pẹ̀tẹ̀ yìí tí ó fẹsẹ̀ múlẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà sọ sí náà ní pé tó jẹ gbèsè ó kọ́ san gbèsè tó jẹ náà kó tó wá lọ́dún tó ń ṣe ìbádà fún Ọlọ́run ọba. Ọlọ́run ni ó mọ èyí tó dájú níbẹ̀. Now, ẹni tí àwa lẹ́bí a ní family tó já sí wípé kò lè gba ààwẹ̀, àbí alẹ́ èèyàn wa tí Ọlọ́run pè sọ́dọ̀ tó sì já sí wípé ó jẹ gbèsè ààwẹ̀ nígbà tó wà rí àárẹ̀ kí Ọlọ́run tó mú ẹ̀mí ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí wọ́n lọ gbé bá ànábì àwọn sàábé fi léèrè bẹ́ẹ̀. Èèyàn wá ẹnìkan lọ bá, ó ní ìyá òun kú, ìyá òun jẹ gbèsè ààwẹ̀ báyìí o. Ẹlòmíín wá, ó ní sísá òun kú, ó jẹ gbèsè ààwẹ̀ báyìí. Ànábì ní gbogbo èèyàn yín tí wọ́n bá jẹ gbèsè ààwẹ̀, èyí tó lálàáfíà jù náà ni wípé kẹsàn gbèsè ààwẹ̀ wọn fún wọn. Wọ́n jẹ Ọlọ́run ní gbèsè ni, ẹ gbọ́dọ̀ san
ẹ̀jẹ̀ gbọ́dọ̀ bá wọn ṣe gbèsè wọn àwọn tó bá súnmọ́ wọn lẹ́bí wọ́n gbọ́dọ̀ san gbèsè fún èèyàn wọn tí ó ti kú tó sì jẹ gbèsè ààwẹ̀ kí ààwẹ̀ so kí ọlọ́run kí ẹni náà kó lè rí àánú ọlọ́run ọba wò so ó jẹ́ ohun tí a kọ́bà lónìí lórí ọ̀rọ̀ ààwẹ̀ nígbà tó ṣe wípé oṣù tó ń bọ̀ náà àtúnú bí ọjọ́ mẹ́fà bí ọjọ́ méje kí Ramadan tó dé dábì ṣe Halqah wa bí ètò ń bọ̀ eléyìí náà tí a sọ ọlọ́run kó gbalẹ̀ sí fún wa ibi tá a bá ti ṣe òun bẹ́ẹ̀ ọlọ́run kó fún wa ìdájọ́ tó dáa ọlọ́run kó sẹ̀mí àti lẹ́sẹ̀ láyé àti lálùkìyà aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. Takbir, takbir, adúpẹ́ fún àwọn ṣẹ́fì wa tí wọ́n wá létí nípa àwẹ̀ tí ó ń bọ̀ gbogbo èyí tí wọ́n bá wa sọ́nà pọ́nà jẹ́ kí wá ní àǹfààní àwọn tí àwọn nǹkan bá wa sọ pọ́nà jẹ́ kí wọ́n náà láǹfààní àwẹ̀ tí gbogbo wa wá ń retí náà pọ́nà jẹ́ kó bá wa láàyè kó jẹ́ pé òun ló máa fi wálẹ̀ ní ayé lọ káwá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ láyé bísímẹ́lẹ̀ tó bá tó fà tiẹ̀. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. A dúpẹ́ fún àwọn bàbá wa àwọn aláàjì wa tó ẹ̀ mọ́ gbogbo ìgbà àwọn náà ni wọ́n máa bá wa ṣe arrangement tí picnic ṣe ń bọ́ sí orí afẹ́fẹ́ a dúpẹ́ fún kódà ìgbà níta ọmọ bá tètè dé àwọn tó máa wá ń pè wá pé àwọn náà máa ń pè wá pé ibo la wà àwọn jọmọ ti dé tó a dúpẹ́ fún yín ọlọ́run bàbá fún yín ní okun àti agbára tí àti adúpẹ́ fún ẹ̀yin ìyá wa náà torí bá bàbá wà ní ìjókòó tí ò bá rí àwọn tó ń bá sọ̀rọ̀ àpò ogun má di pé bóyá àwọn ọmọ ẹgbẹ́ àpá ṣé àjọ mi tún kọ́ ń kéwòn àbí ta ni kọ́ ń kéwòn ẹ̀yin tẹ́ wá jẹ́ kí ó wá rí bẹ́ẹ̀ fún àwọn àpá wa adúpẹ́ fún ẹ̀yin náà o gbogbo pàtẹ́ ẹ̀yin náà bá ní nǹkan àwọn èèyàn gidi lẹ́ máa rí o bismillah sọ́wọ́ pẹ̀lú fàájì bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin àmín. Ní àyíká wa ní àsìkò àmọ́ tí ìbéèrè bá wà látọ̀dọ̀ àwọn jọmọ àti àwọn tó bá wà ní online tí ẹ bá ní ìbéèrè. Take it to. Turn it on. Yeah, take it. Ẹ tó bá ti náwó jáde dúró bẹ́ẹ̀ tó bá ti náwó kó mú un. Ẹ bá wa tán. Ẹgbẹ́ kí ni ẹ lẹ́nu? Tàbí ìgbàlọ́. Tíkítà fi kì í dúró síbẹ̀ kì í tún ní kí tó bá fẹ́ máa pàṣẹ ẹ̀. Switch it on and stand over there. Alhamdulillah ọlọ́run ní tí ìjókòó wa ó wà fún náà nìyẹn a máa rán wa létí ó dàbí pé nígbà tá a ń sọ̀rọ̀ ní ìjọ́ òun náà nípa ọ̀rọ̀ òun a bá ọ̀rọ̀ débẹ̀ nípa wípé ìfáàtà sọ̀rọ̀ nípa pé ṣé ẹni tó wá láti àjò òun ni kó kírun ní àbára alé nǹkan kàbá yẹn so ẹni tí ó ń rìn àjò méjì ni ìmú tí wọn so tí nǹkan bá jẹ́ méjì tó lè yá sí àwọn ni wọ́n lè ti wà wọ́n bá jẹ́ méjì tí wọ́n máa jókòó àwa tó kù bí pé àwa ní ìsìn méjì ni àwa ó dìde
a san méjì tiwa a complete ìrun tiwa yóò pé mẹ́rin. So ìyẹn àwọn àfáà kan wọ́n dúró lé ẹ̀bẹ̀ àwọn ìlú náà sọ wípé ẹ̀yin kí jàmá ìrun mẹ́rin ni ìrun bá wá àlejò ní ọ̀pọ̀lọpọ̀ wa tó wà lẹ́yìn yín mẹ́rin náà ni wọ́n fẹ́ kí ẹ bá kí mẹ́rin náà òkúkú hàn sí so instead of pé kí ẹ wá tó wá ní èèyàn kí méjì kó wọn náà bá wọn kí mẹ́rin ní jàmá kí ọwọ́ sì parí síbẹ̀ ohun tá a fà ṣe kò sí ohun tí owó ọ̀gbìn bẹ́ẹ̀ nígbà tó ṣe wípé wọ́n rin ìrìn àjò yìí tọ́lá bá yín kí mẹ́rin náà gbogbo yín kí mẹ́rin papọ̀ sábò obìnrin náà wọ́n náà wà. ìṣèpá àbá yẹn kàn jókòó ó sálámà. báwo ni máàmù àbí ọba sálámà ó yẹ kó but second part of question ọgbẹ́ yìí. àti wípé àráyà 1 second àti wípé tí ẹ bá tún bá ti dà bẹ́ẹ̀ yẹn especially fẹ́ẹ́ obìnrin tẹ́ ẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin ó dáa púpọ̀ kí wọ́n àná sún jẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó ń kí wọn fún wa o àlejò ní o táwọn bá ti kí méjì tí wọ́n máa jókòó ẹ̀yìn ó dẹ̀ kọ́ntínú èyí tí yóò àwọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wà confused pé wọ́n ti gbọ́ nínú ọ̀kẹ́ àbá àwọn bá ewu Can you give me a àgbọ̀ ìmọ̀. Ẹgbẹ́ àpá tí àwọn ìyàwó àti ìyàwó ẹ̀kọ́ tó kù ṣé dandan ní káàgbà ẹni sùúrù ṣé bá àbá ìran kéde lọ́wọ́ ẹ̀. àbá àti pọ̀ àbá àti àbá àdì kankan sí ọ̀rọ̀ náà so bóyá ká tó clarify ìyẹn náà àkọ́kọ́ náà ni wípé bàbá tèmi ti kú nísìn nígbà sí à ramadana tó ń bọ̀ yìí kò bá wọn láyé wọn jẹ́ gbèsè àwẹ̀ ramadana tó ń bọ̀ no wọ́n kú èyí nílùú bíbí fún àwẹ̀ so wọ́n ti wà lórí ààrẹ kí àwẹ̀ tó dé so àwa ti jẹ gbèsè pé ká bá wọn gba àwẹ̀ tí wọ́n gbà because 30 days inú ṣàwá náà ni wọ́n kú so kò kọjá 25 days lẹ́yìn tá a gbà wọ́n tí wọ́n fi kú so August ni wọ́n ti wà lórí ààrẹ kí ikú tó dé so a bá wọn gba èyí tí wọ́n bí èsì yẹn nínú àwẹ̀ ànábì sọ wípé ká bá wọn gbà nítorí pé wọ́n jẹ gbèsè ni so ká pè é dáadáa ni pé àwẹ̀ yẹn bá wọn láyé wọ́n ti jẹ gbèsè àwẹ̀ yẹn tí ò bá ságbára ọ̀rọ̀ ọ̀tọ̀ nìyẹn wọ́n jẹ gbèsè àwẹ̀ fúyé àwa ta sì jẹ́ ohun tí wọ́n filẹ̀ léṣo àlàáfíà wà lára wa ká bá wọn gbà ló fi lálàáfíà jù. náà là ń sọ pé Ramadana tó ń bọ̀ ní òní bá bàbá mi láyé mi ò ní bá àwọn gbàgbé tí a rẹ lọ́ní ẹni tó ti kú ó ti kú kò jẹ́ gbèsè máa iṣẹ́ yìí ti dúró nígbà tí ẹ bá ti kú. kò bá láyé kò bọ̀ ohun tí ò bá ti bá wọn láyé kò bá wọn láyé náà. kódà tó bá jẹ́ alẹ́ ajé amúlò èmi wà ní bá kú ní Ramadana kọ̀ọ̀la báwọn láyé náà ni. ìbéèrè tèmi rèé o tí bàbá bá ní àwọn ọmọ tó pọ̀ tí a máa pín àwọn ẹni lónìí àtọmọkọ ló máa gbà á. bẹ́ẹ̀ni tí àwọn bá bẹ àwọn ọmọ tó pọ̀ ẹ bára yín sọ ni èmi ó gba méjì o èmi ó gbọ́ kan o èmi ó gba mẹ́ta o ẹ bá ti bọ́ ra yín lérí ẹ̀ káwọn ṣáà ti pé wọ́n lẹ́yìn nìkan náà ló sì nífẹ̀ẹ́ bàbá ẹ̀ jù ló ṣù láti gba gbogbo ẹ̀ alhamdulilayi ọlọ́run sọ lẹ́sàn ẹ̀. Owó ẹ dà pé àwọn ẹlẹ́yìn máa gbà tó mẹ́ta o. Waalaikum salaam wa rahmatullahi. Go ahead. Alhaji ni bàbá àbíyá yẹn àbí before shower ṣé ó di dandan ká gba àròdá yẹn fún ọ. Mo ti máa kọ́ ọjọ́ yín kọ́. Ètùtù sọ. Tó bá yẹ pé nínú shower àná àbí before shower Okay. 2 months or 3 months ọpẹ shower so tó bá yẹ before then. Mo ti mú àpèjúwe tó dáa wá bàbá mi nínú ṣàwáàlì wọn kú ṣàwáàlì
oṣù tó ṣíwájú Ramadan ni tẹ́ bá ní before Shawwal tọ́ bá kúnnú Rajabu tọ́ kúnnú Sha'ban Ramadan ló bá wọn láyé tẹ́ bá ní before Shawwal àfi kó jẹ́ ní Ramadan does that make sense? No kò sí before Shawwal is Ramadan tẹ́ bá tábà mọ oṣù tó bá yé gbogbo wa dáadáa Muharram Safar Rabiul Awwal Rabiul Akhir Jumadal Ula Jumadal Akhira Rajab Sha'ban Ramadan lóṣù kẹsàn-án Shawwal lóṣù kẹwàá inú Shawwal là ń ṣọdún ààwẹ̀ Shawwal 1 là ń ṣọdún ààwẹ̀ right so tẹ́wá ni wọ́n kú síwájú Ramadan ẹni sùn tẹ́wá ni wọ́n kú síwájú Ramadan tẹ́wá ni wọ́n kú síwájú Shawwal ewu ta lè gbọ́ yé bẹ̀ kò kọjá pé wọ́n kú ní Ramadan that's right because tẹ́wá kú ní Sha'ban Ramadan ọdún yẹn ò bá wọn láyé tó wọn jẹ́ gbèsè ẹ̀. Kọ́kúlá lẹ́jọ́ aṣáájú. Tẹ́wá kú ní Ramadan náà gan-an eye Ramadan tó bá wọn láyé lẹ́bàá wọn sọ. Ká ní Ramadan jẹ́ mẹ́jọ tí Ramadan bá jẹ́ mẹ́jọ wọ́n kú ní Ramadan kẹsàn-án mẹ́jọ gbèsè ẹ̀ ni wọ́n jẹ àwa nísìn inú Shawwal ni wọ́n kú wọ́n jẹ gbèsè Ramadan náà ó di bí ìbáàjẹ́ ọgbọ̀n àbí 29. ọgbà àbí 29 nìyẹn so àwọn tó súnmọ́ wọn tó wà ń lé lára ṣàṣàrò lára wa bàbá ti gbàwẹ̀ kan rárá tí nǹkan tó lọ táwa ní wọn àgbà kan bẹ̀ àjẹgbèsè 29 àbí 30 nìyẹn táwa ní wọn gbà nú ẹ̀ èyí tó wá gbà nú ẹ̀ ayọ̀kù èyí tó kù tí wọ́n gbà tó bá wọn láyé òun Ramadan bá wà ní 28 tí wọ́n kú ó di 27 so 29 yẹn kò bá wọn láyé mọ́ wọn àjẹgbèsè ẹ̀. Èyí tó bá gbà èyí tí Ramadan bá láyé láàrin wọn tó bá ti gbà wọn ti gbà nìyẹn. Kò sí bẹ́ẹ̀ mọ́ because iṣẹ́ wọn ti parí fáìlì wọn ti close lọ́dọ̀ Ọlọ́run so ìtìkàlá wọn kàn án fọ́n tu irun tí ohun tó kọjá lẹ́yìn ìgbà tó ti kú. Yàrá ìṣe àníyàn lé. And I also have a general question. Ẹni sọ yẹ káwọn ọmọ Sorry to take you back. No problem. The question is saying about when you travel, for how long do you remain as a traveler? Like if you go to Nigeria now, you spend 2 months. For those 2 months period, you remain as a traveler in Nigeria, or it has a certain number of time that you can stop and become part of the Good question. Alhamdulillah ní oṣù tó kọjá náà wọ́n lápá àwọn afáwà mú ẹnu bá ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí béèyàn bá ń travel a ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà wípé ìjọ mẹ́ta ni wípé kí èèyàn fi kíkọ́ sùúdà kí èèyàn fi ìrìn àjò ṣùgbọ́n nígbà tí ọjọ́ tún lọ àwọn afáàbí yóò wá pé kò sí àdìsí kan tó tọ́ka sí wípé ànábì sọ wípé ọjọ́ mẹ́ta ní kẹfì ọ̀dáàbò gbogbo bàbá yẹn bá ti ń travel náà tí ò bá ti láníyàn pé òun fẹ́ gbèlú yẹn òun fẹ́ dára wọn tó yá school of visit ni kò bá aṣọ́dún kan bẹ̀ ọmọ kíkọ́ sùn náà ni èmi sọ ìsinmi wẹ́ẹ́ ọ̀pọ̀ jẹ́ gbèsè nígbà kó bá wọn kí fúlù ìhùn àti tó bá ti láníyàn pé mò ń lọ gbé bẹ́ẹ̀ ni o ibẹ̀ ni mò ń lọ gbé bí èèyàn nílé bẹ̀ yẹn kò túmọ̀ sí gbogbo tẹ̀ lọ sí Nàìjíríà náà nílé bẹ̀ but Nàìjíríà mú bí ilé irú àwọn ìyá wa ní ìsàmọ́ táàbù púpọ̀ so àmọ́ mú ní pé alájà Tóyìn mo tọ̀tọ̀ dáwọ́ wọn. àwọn ènìyàn pín wà tó yá sí pé aláwọ̀ àwa náà bì tó yá sí pé Nàìjíríà ilé ibi ilé àwa nísìn àlèlọ́lẹ̀ ẹ̀kan lọ́dún à ń lọ fíjìtì ni ẹ̀yin tẹ́ ń lọ bọ̀ yẹn ẹ ti mú Nàìjíríà ní pé mo ń gbé Nàìjíríà mo ń gbé bí so ilé yìí ti di méjì nìyẹn at that point ti lórí ìrìn àjò ẹ lọ lé ni ẹ̀rí fẹ́ sọ àmẹ́ ṣùgbọ́n ẹni tó ń lọ nílọ pé mo lọ lóṣù kan mo lọ lóṣù méjì so kò táàbù náà ni kò ní pọ́blẹ́mù bẹ́ẹ̀. In fact ó lé débi wípé àwọn ẹlòmíì sọ wípé ó láwọn èèyàn tó já sí wípé iṣẹ́ wọn everyday ló máa wà lórí everyday
bóyá wọ́n travel lórí wà tó yá sí pé iṣẹ́ ẹ̀ gan bóyá wọ́n drive 2 hours every day. So although it's too much tó bá sí pé bẹ́ẹ̀ ni ó jẹ́ ìrìn enough la consider pé ẹni tó bá ní ìrìn yìí ohun travel ni ó kọ́ mọ́ kíkọ́ sùn lọ́dún náà ni because ìrìn àjò ló wà kò sábòó mẹ́. Any student, wọ́n ní kẹ́ gbé náà ní kò yẹ kó ní kẹ́ fi ṣe decoration. Kò lè bá wọn kírun bóyá àwọn èèyàn bẹ́ẹ̀ lórí ìyẹn kò máa fẹ́ mo bá wọn bóyá mo kájọ mọ́ ni mo bá wọn kíjọ lọ ó lè fi wọ́n rà ẹ̀ṣẹ́ kí wọ́n lè fún wa. Number 1. Wọ́n ní ká kíkọ́ sùn yẹn wọ́n tún láti wà kó ká kíkọ́ sùn. Ṣé wọ́n tó ní ọ̀dà sọ lẹ́ẹ̀kan ní sọ pé àbá àti wọn ní ìdí yẹn náà tá má kí mẹ́rin kò sábòó mẹ́. Akí mẹ́rin kò sábòó mẹ́. Tá bá lọ sí Mákà alákòjúwe àdékà àbá wọn kí òun bẹ̀ àdékì máa ń gbé àdékì ìṣá ilẹ̀ àwọn àjòkò méjì ìgbé mo tún àrùn ìrìnàjò ní wọ́n lẹ̀ méjì gbàgbé lọ ń tà àtọ́kọ́ nìyẹn. In fact wọ́n máa ń kí jàmá tí wọ́n máa mẹ́ tí wọ́n kí jàmá tí wọ́n kí mẹ́rin àwọn àfa fẹsẹ̀ múlẹ̀ pé èyí tó tẹ́ àdìfólú ẹ̀ kó náà bá wọn kí mẹ́rin tí wọ́n kí. Bọ̀ tó máa tún èèyàn ń dáhùn kí àǹfààní ni wọ́n fún yàn it's a grace kì í ṣe pé túláàsì táwọn àfọwọ́ àmọ́ wulẹ̀ kì í ṣe pé túláàsì pé ọlọ́run fi ṣe ọ̀hún ní because bí ẹ bá ń travel kò sí travel kékeré ìwà àtàwọn ìgbà ní èèyàn nígbà tí travel yóò di tí ó jáde pé nǹkan tí ò tó nǹkan yẹn kàn máa rí pé èèyàn rí hardship lórí ìrìn àjò yẹn nítorí ọlọ́run ti sọ gbogbo tó bá jẹ́ ìrìn àjò ó ní kinní nínú ọlọ́run fi ṣe ọ̀ fún wa ni kò túmọ̀ sí wípé àti ìbá kí méjì ọlọ́run gba àwọn mi no tẹ bá kí mẹ́rin yẹn náà kò sábò ń bẹ̀ àtọ̀ ọlọ́wàlẹ̀. Tò nílẹ̀ àjọ gan bẹ́tà kí àwọn lọ kíjọ mọ́. Alájà sẹ́yìn ní question mark. Okay. Ẹni tó bá dá kí tiẹ̀ tó jẹ́ there is nothing wrong with deciding to keep marrying. There's nothing wrong with that. But àdìsá àlẹ́dì kan láàárín tó sọ wípé ọlọ́wọ́ kì í fún yàn ní gift kéèyàn kọ̀. Nǹkan táwọn àbájú fẹsẹ̀ múlẹ̀ èèyàn náà goes back to ọ̀rọ̀ àwẹ̀. Wípé ọlọ́run ṣe pé kó jẹun ní olùkọ́ abẹ jẹun kò sábòó mẹ́. Ẹnìkan ò ní blame yẹn kan pé ó kí mẹ́rin ẹnìkan ò sì ní blame yẹn kan pé ọlọ́run fún yín ní ìrọ̀rùn ní ó sọ ni so ẹ bá kí méjì alhamdulilayi wáyà mẹ́rin alhamdulilayi ọ̀hún kò sábòó mẹ́. Ẹbí máìkì sẹ́nu máìkì àgbọ̀ ni. Mo ti ṣàlùwàlá, mo ti pín sílì yẹn, mo lè ní àlùwàlá yẹn, mo ká mo wá jẹ nǹkan ní tàbí yẹn mo ti fẹ́ kírun. Ṣé èèyàn lè kí ní àwọn èèyàn máa ṣàlùwàlá yẹn tí ò bá ti tí ò bá jà tàbí tí àwọn kan jẹ ìgbà ókè ẹ̀sáǹpù àwọn kò jẹ gúgúrú àbí ẹ̀pà ẹ̀sáǹpù. Ṣé èèyàn lè kírun àbí kí èèyàn lè ṣe? Tí ẹ bá jẹ àmàlà tó látàánú tó dáa tó dẹ̀ lẹ́ran tẹ́ ṣe ẹ̀ṣàbùlà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ̀yọ ẹni inú ìjọba kí n fi. Kẹ gbọ́ Yorùbá ẹ farabalẹ̀ kẹ gbọ́ o. Ẹ gbọ́ dáadáa. So èèyàn jẹ ata èèyàn jẹ ata bá a lọ́la jẹ. So one thing ta fẹ́ try láti avoid wípé oúnjẹ tó bá lóhùn ju tó já sí ohun ẹ̀sùn ọlọ́run là ń bá sọ̀rọ̀ kò dá púpọ̀ ara ẹ̀ náà lànà bí mu tuntun tí ò bá ṣe wípé bóyá òun máa kó ìnira báwọn àlùmọ̀ òun ni òun ò bá sọ wípé before every solat yà wọ́n fọ ẹnu wa nù but oúnjẹ jíjẹ whatsoever kò bá àlùwàlá jẹ tí wọ́n jẹun ẹyọ ẹ̀mí so ẹ gbọ́dọ̀ avoid again ẹ gbọ́dọ̀ máa kí òun.
ní ìkàkà tí há sí ọ̀tún ó ti há sósì ó ti wà ní make sure pé ẹnu yín ẹ̀yọ́ ọ̀run dáadáa ìjọba kí wọ́n láwọn àná. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Téèyàn bá jẹ sààrì kò bá àwẹ̀ jẹ́ ó wà òkè ṣùgbọ́n èyàn ò gbọ́dọ̀ máa láì jẹ sààrì kò dáa àwọn àfáàní ò dáa rárá sààrì náà ní ládàá tiẹ̀ àìjẹ sààrì yẹn ìyẹn ti sọ di àgbà oníyípo àgbà yípo tó já sí wípé yóò máa gbà àwẹ̀ 24 hours kò sínú Islam kò dáa lọ́dún kan. Ṣé bàbá jí kọ́ka pẹ̀lú? Ẹ bá mú omi. Ẹ jẹ́ mú omi ẹbí ṣàṣẹ. Àti ẹ̀mú kankan sẹ́nu ẹbí ṣàṣẹ pé ẹ̀jẹ̀ sàrẹ̀. Situation tó wà lẹ́nu pé tí àgbà bá dé gan pàpà èèyàn ń lè jẹun. Èyí lè jẹun máa ẹ̀yìn ọlọ́wọ́ ṣàánú. Wọ́n ní sùúrù. Kó bá yá ìwọ́n náà yìí. Kò ní sáyè fún àpàtì ìgbà ní ìgbòho. Omi ẹ̀ náà lábẹ́ wọn kọ́ mú. Mo fẹ́ kí àwọn afáàtúbà wa ti ṣàlàyé lórí àwọn tí Ọlọ́run exempt nínú àwẹ̀. Àwọn àgbàlagbà tó bá wọ̀ nǹkan bíi 90 tán ìwà láyé ṣé àwọn ọmọ máa bá wọn sùn àwẹ̀ ni àbí Ọlọ́run ti exempt wọn? Mo fẹ́ kán bá a mẹ́nu bà ọ̀rọ̀. Tó sopọ̀ mọ́ nígbà. Ọlọ́run ọba àríkẹ́ ọlá ní kàkà fún ẹwà nù Kùránì. Ọlọ́run ní wà nílẹ̀ bí ikú náà ó fi àtúntọ̀ ṣe. Àwọn ẹnìkan wà tó já sí wípé wọ́n ní ìsàwẹ̀ ọwá ń fi oúnjẹ rọ́pò ẹ̀. Bí ẹ̀ bá ti fi oúnjẹ rọ́pò ààwẹ̀ kò jẹ gbèsè ààwẹ̀ yẹn. Níbẹ̀ yẹn jẹ́ ń tẹ́kì pọ̀ sí ẹ̀. Lọ́dọ̀ àwọn àfáà míì wọ́n sọ wípé ẹni tó bá ní agbára capacity láti gba àwẹ̀ yẹn ó sì gbọ́dọ̀ gba àwẹ̀ yẹn ẹni tó bá ní capacity láti gba àwẹ̀ gbogbo àwọn àgbàlagbà tá à ń sọ yìí kò sí capacity láti gba àwẹ̀ fún wọn táwa ti fún oúnjẹ rọ́pò ẹ̀ tó ti dí àwẹ̀ wọn táwa fún oúnjẹ rọ́pò ẹ̀ tó ti dí àwẹ̀ wọn náà ìwé ìtayò ìyá ní ìṣètò yá sí wípé nígbà tó ti wà ní dùbúlẹ̀ ẹlòmíì wà ní dùbúlẹ̀ pẹ̀lú àníyàn pé àkùn tó ń ṣe mí yóò fi mí lẹ̀ tí mo bá ti lálàáfíà máa gba àwẹ̀ tó já sí pé eré bẹ́ẹ̀ ni ó wá tán sí ó jẹ gbèsè àwẹ̀ ṣùgbọ́n ẹni tó ti mọ̀ pé establish o bóyá éèdì ni o àbí lákọ̀ọ́fà àárẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ ló diabetes kankan táǹkà yìí àbí ọ̀sà kankan tó ti mọ̀ pé àwẹ̀ yìí ni ò lè gbá ó lẹ̀ ti ń fi oúnjẹ ìdí ìlànà tí oúnjẹ rọ́pò ẹ̀ àrùn kò jẹ gbèsè àwẹ̀ kò bá àjáwò òbí tá a describe lẹ́ẹ̀kan yìí tí wọ́n ti fi oúnjẹ fi rọ́pò ẹ̀ wọ́n ti fi sán wọn àjẹ gbèsè àwẹ̀ ẹni tí yóò take any step nípẹ̀ rárá tí àwẹ̀ yẹn ò dẹ̀ jẹ́ gbígbà ni. Tá bá ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà òkú tá à ń sọ yìí ó dá lé lórí àlàáfíà àgbàlagbà bá ní 80 ó ní 85 wọ́n dẹ̀ rí pé àlàáfíà wà lára àwọn lè gbá sí àbúrú mbẹ alhamdulilayi bẹ́ẹ̀ ni kò sí retirement níbi àwẹ̀ air condition ni kì í ṣe retirement tá a sọ wípé bí ẹ bá ní 90 kò gbọ́dọ̀ gba àwẹ̀ o tí ẹ bá ní 85 rántí ń pé genuine concern pé ẹni yóò àlàáfíà ò lè gbé ohun tó láti ara ẹ̀ kò tí ara yẹ fílẹ̀ tí ara ẹ̀ gbà tí a ò lè dùbúlẹ̀ kó complain fún yín ẹ kí a máa gba àwẹ̀ lọ́lọ́wọ́ gbà. Kí ẹ tó bẹ̀rẹ̀ question lórí àfikún fún ọ̀pọ̀ ọ̀sán.
So ó ṣe rí nìyẹn kò sí retirement age àwọn ènìyàn àwọn tó retire so kò yẹ ká gbà rẹ̀ kò dẹ̀ sí èyí fún báwọn afa àti now èyí tí láfikún lórí àyà rẹ̀ èyí tí mo fẹ́ kí gbogbo akáwọn lọ lé fún gbogbo ìgbà tá a fi gbàwẹ̀ láyé kọ́lọ́n jẹ́ apẹ́ láyé òun ni pé ọlọ́run ní wà á ń tasumu khayrun lakum ó ní wà á ń tasumu khayrun lakum ó ní àmọ́ tó bá jẹ́ pé ẹ mọ̀ ni èyí tó rí lè mú èmi ọlọ́run láàrin ìrìn àti mo ní kẹ́ gbàwẹ̀ so which means a gbọ́dọ̀ máa gbàwẹ̀ títí ká máa try láti gbàwẹ̀ títí tí gbàtàrí bá a lè gbà rárá títí tí gbàtàrí pé tá a bá ń gbà á fa ìnira tó bá fa ìnira fún wa ìyẹn náà títí dẹ̀ so we need to be very watchful a sọ pé àáfà ló ní wà ń tà súnmọ́ khayrun lakum pé ká máa gbà ọlọ́run fẹ́ because ọlọ́run dídì là gbà tó fún wa ní gbogbo àwọn alternative yẹn tẹ bá dẹ̀ wo bí tẹ̀síìrì kura bí ọlọ́run ti máa ń lè gbogbo nǹkan tó fẹ́ nínú àwòrán àkàrẹ̀ á kọ́kọ́ já mọ̀ nǹkan tó ń fẹ́ àwa fún yín láwọn alternative á tún wá padà sórí nǹkan tó ń fẹ́ yẹn pé òun lòún fẹ́ ká ṣe àmọ́ àgbọ̀dọ̀ wá dúró lórí pé nítorí afẹ́ ìtọ́lọ́hún fẹ́ yẹn náà bàbá ti rí pé ok ó ti stage kan fẹ́ pé ó ti ń jìnnà ọlọ́run náà tún làwọn ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra ó ní mo fẹ́ èmi ọlọ́run o mo fẹ́ ìrọ̀rùn fún yín gẹ́gẹ́ lórí ẹ̀sìn mi sísí mi wàhálà ìró ìdúgbò ìgbìmọ̀ wọn sọ̀rọ̀ mo fẹ́ ìnira fún mi. so àwa fúnra náà la lè gé ìkíní yẹn kì í ṣe question kì í ṣe gbogbo question yẹn làpá a lè answer. èèyàn náà ní kó lo látàyà rẹ̀ náà ní pé bá àwọn àgbà. question from online which ó dẹ̀ máa fẹ́ ṣàǹfààní fún gbogbo wa. Question goes, in terms of Ramadan, are the rules for travelers the same as those for Salat? In terms of Ramadan, are the rules for travelers the same as those for Salat? Now, are the rules for travelers the same? Like the ní Salat, right? Salat àti tó bá gbé ìrìn àjò ni èèyàn láti kọ́ sí ìyẹn lọ. Now, nínú àwẹ̀ bá wà nínú lórí ìrìn àjò right wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ kéèyàn gbá àwẹ̀ ṣé kéèyàn bá wà níbi téèyàn ń lọ ṣé báwẹ̀ yẹn ni àbí bọ́ọ̀lù àti fẹ́ ṣe àárín yẹn. níbi ìdáhùn yẹn ibi tí kọ́kọ́ pé ọ̀rọ̀ pé à ń ṣe ẹ̀sìn yìí sí ọ̀rọ̀ pé à ń lọ pé ẹni wà bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ pé à ń jẹ́sìn bẹ́ẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn àfáà lálẹ́ jẹ́ fẹ́nu kò lé lórí nítorí àwọn iṣu kọ̀ọ̀kan méjì náà ni wípé ìbéèrè tábà ti rí pé kàdá dúró ká mọ́ fún èsì lórí ẹ̀rí nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn wa kì í ṣe tí à ń fi ọgbọ́n orí tó nígbà míì a sọ pé ìbéèrè yìí o pé ọ̀sùn tó bọ̀ á dáhùn lórí bẹ́ẹ̀ lórí ìbéèrè yìí máa dáhùn partially tí mo bá sọ lónìí tó bá yàtọ̀ nínú tírà pẹ̀lú ògùn tọ́lọ́mọ bá níjọ́ mẹ́jọ ní oṣù tó ń bọ̀ àtúkọ̀lá ṣàlékún ìgbà ọ̀rẹ́tẹ̀ ẹ̀rí náà. Àkọ́kọ́ mẹ́ nígbà tá à ń sọ àdìsí nípa pé ànábì ń rìnrìn àjò á ti rí bẹ́ẹ̀ pé nínú ìrìn àjò yẹn náà ó wà náà tó gbà àwẹ̀ nígbà tí ó fẹ́ bọ́ sí kínní òwe láàrin ẹ̀ nínú àdìsí àgbà wọn ní ó kò mọ́kà ó débì kan àyè tó dé omi wà ń bẹ̀ ànábì jókòó ó break fast ó ṣìnú àwọn jàmáà tó kọ́ lẹ́yìn ẹ̀ náà wọ́n sọ ìṣìnú ẹ̀rí. Ìyẹn ti yé wa pé nígbà tí a bá sọ wípé ká má gbààwẹ̀ nítorí hardship that comes with ìrìn àjò tá a rìn. Ẹni tó lọ lé oṣù méjì tí àwọn ọ̀daràn bá lé ojú ní Nàìjíríà ó ti sinmi ẹ̀rìn. So a lè fún bá ẹ̀yẹn pẹ̀lú tòní ìmúdé. Ìgbà pé kò sí ní abẹ́ ó wà ní òkè fàájì kò bá tiẹ̀ má jẹ́ Nàìjíríà náà wọ́n rẹ̀ bá tiẹ̀ bá lọ ẹ̀rìn. Tí ẹ̀ ti wà tó ti sáré tó ti dòkó ó gba àwẹ̀ padà sí ohun tí àáfàá sọ
wà á tẹ̀sùn xayiru náà ní ẹgbẹ́ àwọ̀ yẹn òun ló fi dáa jù ẹ̀rí so nítorí ìnira ẹ̀rí nígbà táwọn àbábá ń ṣàlàyé wọn padà sọ̀rọ̀ ọmọ kan sínú ṣẹ̀ríà ẹ̀rí ṣẹ̀ríà tọ́lọ́wọ́n bá establish kí ni àníyàn tí ọlọ́wọ́n bá fi sọ wípé ẹ má ṣe báyìí o ẹ ṣe báyìí o nítorí ìnira ni ayé àlùkò yẹn náà ń jẹ́ ká mọ̀ pé yòrédò láwọ̀ bí kò mórí òṣùwà kọ́lá yòrédò bí kò mọ̀lọ́ ọlọ́wọ́ ò dá wẹ́lẹ̀ kó fi ní í lára ìwà òun lọ́wọ́ bá fẹ́ fún yín gbà tọ́wọ́ bá rí bẹ́ẹ̀ ẹ̀rí ẹ̀ sí ibi tó ń lọ tí farabalẹ̀ sì ti dé èyí tó ga jù tó lálàáfíà láti gbogbo ẹgbà àwọn yẹn wọ́lọ́wọ́ àlà. Ẹ̀pọ̀ tó máa pákéjì question ẹ̀ tó ti question ti ẹ̀ ti ń pọ̀ jù ó ti ń gbinú ọ̀rọ̀ tó àbá kó nígbà tó ń jẹ́ every question tó máa tó pọ̀ wà lọ́wọ́ ilẹ̀ mẹ́fà. Tí ọba kí o try, bóyá ìwọ máa lè ṣe ìwọ wá kí gbogbo ṣàkóso gbogbo orí ẹ̀. Mo wà á ráyè láti fi ṣáàpì àti wíkì. Títí ọba ní bí a ti ọba kéré bí a lè fi pọ̀, tí ọba kì í ṣe òfẹ̀ṣẹ̀. ṣáàbù wítìrì àsìkò tó dáa jù kí Tàbí bring my microphone. ṣáàbù wítìrì àsìkò tó dáa jù kí ẹ kì í náà lè mẹ́sàn yẹn ànábì sọ wípé káàdì ilé ìrìn ṣáàbù àti wítìrì wà ẹni tó bá ní doubt wípé òun ò ní jí kí àtúbà tó tó kò ní ṣáàbù wítìrì ẹni tó bá ní ìjà yẹn èyí tó dáa jù náà ní káàdì ilé ṣáàbù wítìrì especially irú àwọn tó máa ń jí yóò jọ kí ẹni lè ṣáàbù wítìrì yẹn kí àkílẹ̀ kí ẹ bá yẹn láti là tán lóru òun ló dájú nítorí pé ànábì àwọn sọ àti lọ́sọ̀ fún àwọn àdéhùn pé kí a make a wítìrì wa as last of our prayer ẹni tó bá ti mọ̀ fún wọn jí lóru ó ṣàdúrà ó gbọdọ̀ kí wítìrì nítorí pé yóò yàn náà fílà ní yóò àti wítìrì yẹn fi parí ìwọ̀n ẹ̀. Èyí tó ti bẹ́ẹ̀ jù làbá ẹ̀ ti sọ kálukú jẹ́ kí ọlọ́kẹ́lẹ́ kan máa jẹun lẹ́rìí lẹ́nu mi ń béèrè ìbéèrè láti máa bọ́ọ̀dì nǹkan rather than say wọ́n ló béèrè yín nìyẹn. Ẹ̀rọ mi béèrè ìbéèrè tó dáa láti má ṣe ń béèrè. Ìyá Gani béèrè kan ẹ̀sìn ìgbà àwọn ọ̀dẹ̀ náà ti ń dìde ìbéèrè ìlẹ́gbẹ̀ẹ́ lápapọ̀ ẹni. Wọ́n ní àwọn tó wá láti dáhùn ẹ̀gẹ́ ọdún wọ́n sọ wípé káwọn wọṣọ oníkọ́lọ̀ obìnrin wọṣọ oníkọ́lọ̀ tí ó kọ́ àwọn àṣẹ tí a ní ìta pé àṣẹ ìwọ̀n ní ṣe ìwọ̀n ní àdéhùn Ìyá níyàrá mi jẹun. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا ربنا لا تؤاخذنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا واعف عنا واغفر بحمدك اشهد ان لا اله الا انت نستغفرك ونتوب اليك سبحان ربك رب العزه عما يصفون